Hallelujah. Ogo ni fun Olorun loke orun ati aye alafia. Oluwa ma ran mi nse kan ni. O ran mi nse si awon eyan kan laaro yi. Eja nla loruko awon eyan to ran mi si o. Awon eja nla onise adani nla nla. Awon eja nla onise adani nla nla awon eja nla. Awon eja nla ninu Nollywood, Nollywood stars. Awon eja nla kakiri Oluwa ran mi si yin laaro yi. Oluwa ni kin ki yin o. Yoruba le de wa laaro yi o. To ba di ale ohun le de yin bo. Sugbon laaro yi Olorun ma ran mi si awon eyan kan ni ohun o npe won ni eja nla. Oni kin ki yin. Oni kin se yin pele, oni kin ki yin iyaleta. Oni eku orire. Oni eku ola te nfe. Oni eku jiji te ji laaro ilayo atalafia. O le eku ore ofe te nje. Eku bowo yin o se kan sale apo. Eku eti igbo ayo lotun losi. Lodo awon omo, lodo ore. Eku jiji te ji laaro yi. Eku ore ofe Olorun te nje. Eku gbadun te nje yala yolo. Eku irilo. Eku ifokanbale. Eku royin ayo eti igbo kakiri. Eku gbega. Igbega lotun losi. Eku ise nla te nse. Eku gbadun irin ajo yin te nlo te nbo ti o si wahala. Eku gbadun. Eku orire. Eku ipese te nje. Eku mula Olorun te nje lotun. Eku ti gbogbo aye te nje. Eku orire. Eku irin ajo yin to nja sayo ni gbogbo igba. Yoruba kuku won ni eku lorisirisi. Eku ti fokan bale ito Olorun fun yin. Eku ta won te rin na. Eku ta won te rin pe ranse. Eku dunu, eku tayo, eku pamo, eku fokanbale, eku arina, eku arilo. Oluwa ni kin ki yin. O ni kin se yin pele. Sugbon nkan kan lo wa se mi lo mi nu o. Won le ni ko so Olorun. Mo wa leyin na. Eni o so Olorun. Mo ni ki ba ma se yin. Won le so wipe t'Olorun ba wa. Kini de ta ri? Mo wa ni se leyin. Eni ko so Olorun. Boya mi igbon te so dada ni o eja nla. Won le ni o so Olorun. Igba te esun lana edakun ta loji yin laaro yi. Won le ni o so Olorun leyin na. Awon ise yin ise adani nla nla t'Olorun fun yin. To nlo soke ti se yin gberu si won le ni o so Olorun pe ero wo Olorun ninu e. Awon omo yin bi meji won ma fi we ranse. Won pe yin latoke okun. Won ni awon meji bimo. Won le ni o so Olorun. Won de ni ngba ti won bimo won ofo be la won. Won ni ti kara won ni won bimo yen. Won le ni o so Olorun. Won le sun lana pe ji. Won le ni o so Olorun. Ejo o. Won le meemi sinu. Won ni sugbon eni o so Olorun pe oke ise Olorun lo le mi. Won le wa lalaafia won le ni ngba na nko. Won le sa ni o so Olorun. Won le ni o so Olorun. E fese bejeji rin. Won le ni o so Olorun. Emi emi iye. Dabi awon to wa ni dubule aisan to je pe ero ni won fi fun won ni ategun lati mi won le ni o so Olorun. O ma se mi nkaye fi eja nla
won le ni oso olohun e diju yin lana ngba te ji loni ela mejeje e fi riran awon kan ma wa te jo sun lana oju ti won o ma la won le ni oso olohun e tun ni ngba na nko ah to won le ni oso olohun ah o ma se mi nkaye fi eja nla e won le ni oso olohun sugbon lowo mejeje ni ka mewa ah eni oso olohun ah ah e tun ni ngba na nko to eleti eti yin gboran eja nla won le ni ngba na nko ah ah eja nla eja nla emi mu yin tani to ni ba ma gba e ma mo polohun wa sugbon e ti e wa mo to se mi nkaye fi gbogbo be ti so pi oso be ti ni oso olohun te ni oso olohun be lo lohun yi sa feran yin sa ah o kan sa ni fe yin sa ife aisetan ah o kan sa ni fe yin sa lo ba ran mi si yin o ni kin so fun yin o olohun kuku ni fe yin ah mo ni baba sa e gbon ti eja nla so ni won ni gbogbo e mo kuku gbo mo fi gbigbo sa lai gbo ni won ni sori bo ni se wa je kiku omo mi ko ja sasan be yan ba sa sowo tori ko le jere ni ngba mo ti ran mo mi lati ku fun irewo sori o ma ba mi petu sinu ni mo wa ni iru fe wa lele eyan ni oso olohun eyan mi o mi sinu korinti fi mi o ni oso olohun o de ra won kan ti won wa ndibu lesan to je pe ero kan ni won fi nfa atedun si won ni mimu ki won to mi o sa ni oso olohun o lowo meji o nfo owo mejeje o fi nse nkan o ni oso olohun ese mejeji to ni o fi rin lo bi to won yan fanda kakiri o ma ni oso olohun ah bo wa ni fe yin se wa to edin igbala o ku ba mi lo so fun ni ba so fun pe mo ni fe re eyin aja nla edun mare ma ran mi si yin o lo ni fe yin o lo ni fe yin o ni fe yin fi aise tan ni o ni tori ife yi ohun o ti e le wa fi yin sile ke ku o lohun o le fi yin sile be ke lomi gba emi yin o lohun o le fi yin sile keshu ese atokun kan ki won demi yin legbodo o ni tori e lohun se nda yin si o la mo ye igba tawon ota ti wa ti won fe mu yin lo lati oju orun o ni sugbo o feran yin o ni lo ba ran won angeli yin o nu ba ran won angeli re o lohun ran won rogba yin yin ka ke ma ba ku ka won emi okoko ki won ma ba ba ki won ma ba gbe yin yin eja nla le sa kori kun le ni oso olohun eja nla e temi kan ni ki wa so fun yin ni wipe olohun lo ni fe yin o oba nla lo n feran yin to be ge o lohun ran mo ohun nikan soso nitori ti yin ni o wa tun so nkan kan to wa ti e to wa se mi nkaye fi o ni sore eja nla o ni to ba jo nikan so gan lo wa laye o ni so mo pe ran mo mi mo wa ni leni ti o ti e ti o bi kita fun yin oba nla eni ti o ki ti o bi kita fun yin o ni ko bi kita ni tori ko mo mi ko bi kita tori ailoye ni mo wa ni ailoye ru fe wo wa lele eja nla wo ko ma sa ni to le feran re bolugba lati fe o eja nla ko ma sa ni to le feran re bi oba iri se fe o eja nla ko ma sa ni to le feran re to be ge ti o fi emi ara re lele wo ise igbala re o ma rorun ise igbala re o ma rorun eja nla wo olugbala n pe o loni o wo sori nti mo ti e se wa ba o ni wipe oko igbala kan bogini ma nbenta wo ohun lo ga ogo ti fi ranse o nitori re ni o ni wa so fun o ni loni yi to ba ti le wa to ba ti le tuba to ba ti le ri bi fe un ti to o ni wo iwo na wo nu oko gbala so wa ri oko gbala yi o ti mura bayi awon eyan si ti wole iwo eja nla mama je koko igbala yi lo oni ngba na nkan igba na ra nkan
eni nla feran re ni eja nla ha ma je koko igbala yi lo lai si oni be wo emi ma feran re ni o ona mo ni se wa petu si e ninu o wo gbogbo awon nkan ti oba nla ti se nitori e gbogbo opese ibi to ba nla ma mu wa lo ibi ayera ye mani ibi to ba nla ma mu wa lo ibi irorun mani ibi ti o si ipayin keke ibi ti o si idamu ibi ti o si kilo mo je kilo ko je ibi ti o si mo fe ni gbe ga mo fe ni lo si waju wo ayo sha titi ayeraye ohun ni bi to ba ayeraye fe mu wa lo wo emi ti dibo emi ti teka o emi nlo niyan pelo ba ayeraye sugbon bo ni se wa lo lai mu wo ore mi lo eja nla ajo nlo ni o nitori na o ni fa koko dola Jesu Christi omo Olorun olufe okun re o npe o nisisiyi gbo bolugba lati npe. Thank you very much for being part of this. This is the second segment of our program today. We're going to the third one, which is prayers. Thank you so much. I wanted to share this with all your friends. Thank you.